for now is that the union should be dissolved. Eyiteje, president of the student union, ní mò ń bá sọ̀rọ̀, across every part of Yoruba land today, then represent àwọn students. Mo kí gbogbo ẹ̀yin yẹn wá ẹ kálẹ́. Ẹ jẹ́ ká sọ fún àwọn youth wa, àwọn tó jẹ́ youth wa ní gbogbo ibi tí wọ́n wà across Yoruba land, that it will be very difficult to get anything out of Nigeria as it stands today and in the next 1,000 years. It will be very difficult. So whoever is still out there, tó ń sọ fún yín pé the future is bright in a one country called Nigeria is giving you a false hope. Baba Akintoye has proved beyond anything that nobody has what it takes to fix Nigeria. And what we should be talking about now is báwo la ṣe máa dissolve it, and we can move every one of us into a better planned society. We cannot plan any society in Nigeria anymore. It is late. So the message tonight is for the youth within Yoruba land. Ẹ̀yin lẹni message alẹ́ yìí. I know you are all well learned, and you are hoping that maybe along the line, tẹ́ bá ṣe tán, tẹ́ graduate, you might be lucky to move to Europe, and you would then come back and fix Nigeria. A lot of people have tried it. It failed. Maybe you are one of those that think that with your own knowledge today, well learned than the ones that have run ground Nigeria from 1960, an opportunity to get into the politics, and you would then have everything it takes láti rectify the damage that these previous, these current groups of people from the Babangida, the Gowon, and those set of people, you know, the Bisia Condé, the ones in the East, maybe you will now walk your way into politics and start fixing the problem of Nigeria. Youth tí mò ń bá sọ̀rọ̀, àwọn tiwa nílẹ̀ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀. And I know you are all vast intelligent. So I'm going to tell me all that and kò dé. But anyway, be a malati reorder me again. Excuse me. It is important that this message tonight gets delivered to our youth. From the week coming, by the middle of next week, I would instruct my staff, they're listening right now, I will instruct the team leader that the message coming this coming week from the Koikimedia will be directed to all Yoruba youths for at least continuously 1 week. So I will stick to that line as well. So láti Monday, gbogbo staff mi pátá lórí ọ̀dọ̀ la máa dúró lé lórí.
láti máa pass message sí wọn, not to curse them, not to abuse them, but to try to remind them that Bàbá Akíntóyè náà ti ṣe ọ̀dọ́ rí nínú Nàìjíríà, kódà wọ́n ṣe senator rí ní Second Republic. The hope that Bàbá Akíntóyè and their group wanted was a Nigeria that will work. Ọmọ Somali tó gbé mi ní ọ̀sán yìí, the Uber driver, nígbà tí mo lọ ṣe shopping, we were discussing very, engageful conversation. Nígbà tí mo ní Nigeria, ó ní Yoruba, I was surprised. We talked about corruption. The journey was less than 15 minutes, but we like pé àti mọ́ra rí tẹ́lẹ̀. Ó sọ nípa tìlú wọn náà pé corruption tó ń bẹ níbẹ̀. Kódà ó náà wá Yorùbá, I'm sure pé ó máa ti ní àwọn Yorùbá tó mọ̀ dáadáa, because nígbà tí mo fún ní a bit of what I do, I mean, just as usual, pé not everybody agrees and all that. Ó ní àwa tẹ̀yẹ, ó ní àwa Yorùbá like wàhálà gan. So I don't know how he got the message, but he must have been very engaged with the Nigerian community in the UK. Ọdún ẹni mo ti gbọ́ lọ́sàn-án pé, lọ́sàn-án náà ni, pé if you live in this country, you must have up to plan, plan A, plan B, plan C, plan D. Only because UK system is just one system that you must have many plans. Let me go back one more step, that ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀dọ́, especially the student union president, tó jẹ́ ọmọ Yorùbá, and your thinking is that when you complete the student union, you will one day become part of the political system of Nigeria. I think Sowore is in that bracket today, and Sowore has never been given the opportunity that he would have loved to. And Sowore only ever had the opportunity in Nigeria. That is why Sowore is now calling for a revolution. Because Sowore, from what we have heard and read about him, he was one time a student union in Unilag. He was expelled. All manners of things happened to him. He was almost killed until he fled out of Nigeria. When things died down after the military era, Sowore came back with the hope that Biato Ndoba wonu politics, òun á lọ change àwọn kankan lẹ́yìn, that the foundation that has been destroyed. But it's not that the foundation has been destroyed, it's that the foundation were not in place properly. Nígbà tó ń lay foundation Nigeria, the foundation were laid in a way, in a systematic way, that kò sí bó ṣe lè work. Mo lọ sí Central London, like I said today, and I was in one of the stores. Mo rí bó ṣe to Lego. Lego yẹn wọ́n fi build the ìyá Queen tó kú. I mean, Queen Elizabeth. And tó bá jókòó lé lórí, the tendency that ó máa break kò sí ńbẹ̀, because what ti mold ẹ̀ mọ́bẹ̀ dáadáa. What Nigeria was given was a fake molding. We thought, looking at Nigeria from the, from the top layer, that it is well structured. It has got a good foundation. Everything is perfect. It's just that we don't have the good leader.
But what many àwọn ọ̀dọ́ will understand is pé there was no foundation underneath the system. There was no any kind of foundation. But these students, as they continue to think, àwọn tó ti jáde ní university, they are already feeling the pinch. My message is for those that are still within being part of the university, polytechnics. àwọn tó ti jáde to get message, because ẹni tó jáde ní last year, ó ṣì ń gbé CV ẹ̀ káàkiri, kò tí ì mọ ohun tó fẹ́ ṣe lórí kò ríṣẹ́. And they cannot settle down because they don't have the means to settle down. Tinubu will not give us what we want as a Yoruba youth, not even his son. And I think he's the closest right now that you can talk with, okay, àníyàn tó dàbí èyí tó dàbí ara wa tó wà níbẹ̀, but kò ń ṣara wa. So if you are a youth in Yoruba land today, and your hope is that Nigeria will be fruitful, will be prosperous, will be a country that we will be proud of, you are living in illusion. That era left long time ago. I want to take that way. That was just before 1970. Anything after 1980, the destruction of the failed foundation has already kicked in. Mokiwe Itengbome from South Florida. Mokiwe Itetindara Pomowa, Mr. Idris. Mokiwe Itedara Pomowa, Rugi Giant, Olaba Aforijoku. Aforijoku Bobowa. Moki Mr. Jacob. Moki Olakunle. But mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, because brain tèmi kò lè calculate it. What do we need to do with our youth? Because we are going into a very important part of Yoruba Nation campaign. And it seems that our youth are disengaged from the movement. At least 70% of them. Dizzy Man says, and I quote, he says that the state had been captured. Those words are striking in the sense of political economy, as only Orílẹ̀-èdè Yoruba is a credible solution to protect our porous borders, ups and downs. Muki Mr. Ibrahim Oluwaseun. Please share the program and invite others to do so. Help or I'd like to retweet. Mokenta Walori Mixela. Moki Mr. Joseph Bishop, watching us from South Florida in America. Moki brother Aziz Shakiru. In àwọn ọ̀dọ́ wa tó ń burn energy wọn, hoping that they can transform and change the structure of Nigeria, are they not wasting a lot of their energy into something that cannot work? Baba Akintoye tried it, and Baba Akintoye failed, not because he wanted to fail. The structure of a failed foundation did not allow Baba Akintoye to deliver a better Nigeria that me and you will have experienced today, as far back as 1982. As far back as that era of when he was also a student. Tobani, I want to brilliant. Yoruba people are very brilliant. Kò dìgbà tí o bá lọ sí school ló brilliant. Tó bá kọ̀ lọ sí school, ó kọ̀ máa tún brush ẹ̀ jáde ni. Bàbá Awólọ́wọ̀ pàdé Bàbá Akíntóyè
ní university as one of the brilliant students after tí bàbá Awólọ́wọ̀ lọ ṣe nǹkan kan ní university wọn. I'm just letting ẹ̀yin ọ̀dọ́ mọ̀ pé these politicians will tell you lies, but there is no future for any one of us. Baba Akintoye eventually met Awolowo, but that connection did not click straight away. It's just that a brilliant student was presented, just like anybody to ban law see school con, they will bring out the best out of the school, the student, to represent the school. If you not take back our secondary school, our no so I want to good lo man gbe lọ sí color debate. Àwọn yẹn ló wọ́n good. Wọ́n lè kàwé dáadáa, wọ́n mọ̀wé, orí wọn pé bí alájọṣọmọlú. I'm sure you understand what I'm talking about. These are the best that every society around the world, they have them ready. So at any point, when there is a kind of event that is big coming into even an organization, àwọn yẹn ló máa gbé síwájú. So Baba Akintoye tá à ń rí lénìí, bàbá yẹn tá à ń rí lénìí, ibi tí ìrìn àjò àwọn àti bàbá Awólọ́wọ̀ ti bẹ̀rẹ̀ ni pé bàbá Awólọ́wọ̀ lọ sí school wọn ní university. That was how Baba Akintoye got involved to know Awolowo. Later along the line, I think from what I've heard from him, and I'm still going to see if I can, hopefully when I get back to Africa, because I didn't have time to interview him at all. I did not because, a lot of things were happening. The white barrier was coming. So for me to sit down with this man for 1 hour, I was ready to do that, but I thought this is not the right time. I would have one-on-one interview with Baba, and this is the area that I might talk more on, because all these are brilliant youths. Tọ́wà káàkiri ní gbogbo universities wa lénìí, ní polytechnics wa, ní gbogbo agbègbè wa, àtàwọn tó wà ní university, bóyá wọ́n kọ́ṣẹ́ ní hairdresser, tailor, carpenter, mechanic, àwọn ọ̀dọ́ yìí wọ́n accept pé kí Nàìjíríà kó dissolve, kó pín. Àwọn kan ní tẹ́ bá ní kó pín, kí la máa jẹ? This is a question that is still coming to my table as of today. I would have loved to play the audio, but phone here ni mo ń lò ní Instagram. Alájà wa tó send message yẹn wá. Ẹ rántí pé mo ní màmá wa kan tó gbé ní Saudi for a very long years. He has returned back home now, and the message she sent to me was, àwọn táwọn jọ ń sọ̀rọ̀ ládùúgbò, wọ́n ní tá bá pín kí la máa jẹ, ta ló máa jẹ olórí wa nígbà tá bá pín. This word of ta ló máa jẹ olórí wa yẹn, ẹ̀yin náà lẹ máa ṣe olórí wa. But ẹ̀yin fẹ́ ṣe olórí nínú Nàìjíríà tí ó ti wà collateral damage. Ìyẹn kan. Foundation Britain more create foundation here. Wọ́n make sure pé your block is síbi tó yẹ kó fi block sí. That was what Britain did while they were giving us this fake union tó ń pè ní Nàìjíríà lénìí. Now, ẹ jẹ́ ká wá wo èèyàn méjì tí à ń fi ṣe àpèjúwe lénìí. Ìkànnù wọn engage Britain dáadáa. Baba Professor Akintoye is only engaging Britain after many years of late Obafemi Awolowo. Because Baba Awolowo ló represent gbogbo ọmọ Yoruba in the Southwest during the pre-independent. Baba Awolowo ló represent àwa ọmọ Yoruba. Now, ṣé mọ̀ pé Britain rí Baba Awolowo as a threat, according to Harold Smith.
pé no, a lè accept pé kí a develop Nigeria under Awolowo structure. Ẹ mú yẹn dání. Britain tún wá ń rí nísìn pé èèyàn kan ló ń gbé program Awolowo, àwọn tó kù ti yàbàrà. Wọ́n ti fún wọn ní inducement. Somebody like Professor Yemi Osibajo should not have got himself involved. Or let's say that, okay, Biat Bata Motele, he was involved in politics because maybe some of you don't know, Professor Osibajo was part of the government of Tinubu in Lagos State. If I'm right or wrong, about me in the comment section. I think he was the one in charge of the legal affair, or the Chief Justice. I can't remember his position. But I know that from what we have heard, that Osibajo was the one that was working in line with Tinubu. So definitely, as at that time, nobody was talking about self-determination. It was a normal thing. Politics was what we were all doing. But I'm sure that Osibajo, if he can truly go back and deep down, I'm sure he knew that they were running a politics that was not in favor of the people. Number one, let's leave at that side. When they were looking for someone to go in line with Buhari, Osibajo should have understood properly that kò jẹ́ kó line pẹ̀lú Buhari with the mo fẹ́ wá òyìnbó tí mo fẹ́ lò pẹ̀lú àwọn nǹkan tí Buhari ti ṣe tẹ́lẹ̀ rí, but Tinubu deceive Osibajo. Ó sọ fún Osibajo, I mean, these are what we were, I mean, the few. Eléyìí tí ẹ mọ̀ pé Yorùbá nation ò tí jáde gbà yẹn. Even if Osibajo was going to reject the offer, Tinubu would have told him that, look, for the future, we can't not let the power. He was like pẹ̀lú wọn. Ṣé bí o dá kankan mọ̀. And I would then come back. We should be asking the question, why is Tinubu not using Osibajo in his government today? At least they are still on. If Tinubu can use Wike as a PDP man, kí ló dé tí kò lo Osibajo? Kí ló ṣẹlẹ̀? What went wrong along the line? Kí ló fàjà àwọn méjèèjì? Because the two of them are not in line with the Baba Awolowo agenda. Bóyá Osibajo fẹ́ go in line. I don't know. I'm just having the feel. But bóyá Osibajo fẹ́ go in line with Baba Awolowo agenda and Tinubu disagree pẹ̀lú ẹ̀. Ìyẹn kan. Now, ní gbogbo ilẹ̀ Yorùbá lẹ́ni, ta ló ṣì wà in line pẹ̀lú vision Baba Awolowo tí Britain bẹ̀rù? Pé tí a bá fi Awolowo sílẹ̀ tó di president ní 1960 tí wọ́n rig election mọ́ lọ́wọ́, ṣé mọ̀ pé probability wà pé Nigeria ti progress, but kò ní mí pé foundation yẹn ó sì máa shake, because Awolowo will have done his tenure. Whatever Awolowo bá ṣe, whether ó stable, kò stable, people that wants to destroy it are want it ready again. This is what is going to play out pẹ̀lú Tinubu náà nísìn. Tinubu ráyè débẹ̀, ó ń gbáṣẹ́ yẹn lọ, kò tí ní any indicator pé ó máa restructure Nigeria, kò sí any indicator pé ó máa fún yín ní Yorùbá nation, but ó ní kẹtù jẹ́ kóun lọ ṣe 2027 again. Àwọn north ti wá rí pé Tinubu ó ń play àwọn ni, kò ní agenda kankan tó fẹ́ offer ju pé ambition tó ń bá bọ̀ òun ló gbé débẹ̀. But ó jẹ́ kí Osibajo resign mọ́ Buhari lọ́wọ́, because Osibajo rí government yẹn tán pé no. Ibà yóò ṣe fún irú èmi tí mo wà educated, tí mo dẹ̀ mọ̀, because Osibajo lè know wọn mọ history Baba Awolowo because ó fẹ́ wọn níyàwó. Àbí
ìyàwó Ọ̀ṣínbàjò ṣé kò ń ṣe part of family àwọn Awólọ́wọ̀ ni? Ẹ bá mi fi sí comment section jọ torí Ọlọ́run. Mo fẹ́ mọ̀ bí àǹtí mò ń sọ yẹn online. Mo kí láti Àkúrẹ́ Fúnmiláyọ̀, èèyàn ti gbowó ṣá, èèyàn ti Gúrú Màrájì. Kí lẹ sọ? Wọ́n ní you are right, Chief Anthony of Lagos State then. Okay, Chief of. Okay, ẹ bá mi type it, mo get message yẹn dáadáa. Okay, ó dà pé èèyàn kan fẹ́ àmọ́ tó fẹ́ wá bá wa sọ. Ẹ jẹ́ ká gbé wọn wọlé lórí Twitter space. Bí àwọn nìkan tó fẹ́ add. Hello. Ó dà pé washing set up. Ọ̀ṣínbàjò kept quiet. He was most inactive vice president. No, agenda Tinubu nìyẹn pé má jẹ́ kí wọ́n mọ àníyàn tiwa. Ṣé Tinubu wá ń plan Ọ̀ṣínbàjò fún second term tóun bá wọlé? Okay, yes, Pastor Moni, you are right. Ọ̀ṣínbàjò married the granddaughter of Awolowo. So that means pé Ọ̀ṣínbàjò ó mọ in tí Awolowo fẹ́ gangan. Agenda Awolowo. Mo kí sister mi Ìtùnú. Ẹ bá gbóhùn sókè, Mr. Kim, quickly, lórí Twitter space. Hello, ẹ bá wa unmute. Ká má dá àwọn èèyàn wa dúró. Mr. Kim Romeo, ẹ bá wa unmute ṣe lẹ́ẹ̀kan sí. All right, let's continue. When yes, he married to the granddaughter of Chief Obafemi Awolowo. Now, why tí Ọ̀ṣínbàjò go kòkò lọ in line pẹ̀lú vision Baba Awolowo? Okay, bóyá Tinubu agenda ló lò nígbà yẹn, so kò sí bó ṣe fẹ́ lo agenda Awolowo. Now tí Baba Akintoye wá ń pariwo agenda Awolowo, kí ló dé tó Ọ̀ṣínbàjò line pẹ̀lú wọn? At least kò tẹ̀ sí nínú government mọ́ nísìn. Ṣé Ọ̀ṣínbàjò ṣì ní vision pé òun náà máa di president lọ́jọ́ kan? Ni kò ṣe fẹ́ line pẹ̀lú Baba Akintoye, because ó jẹ́ kí Ọ̀ṣínbàjò wá line pẹ̀lú Baba Akintoye, á wá lè help àwọn youth wa pé èmi náà ti débẹ̀, but kò sí ọ̀nà àbáyọ níbẹ̀. I hope my message is getting clearer. Wọ́n ní Dọlápọ̀ Ọ̀ṣínbàjò is Awolowo granddaughter. Dizzy man says, and I quote, ẹ jẹ́ n tàn láti bíbá. Mo kẹ́yìn èèyàn wa lẹ́ẹ̀kan sí. Chief Justice, Eshigoni, wọ́n ní Ọ̀ṣínbàjò was the Chief Justice of Lagos State during Tinubu regime as the governor of Lagos State from 1999 till 2007. I hope I'm right with the dates. Ẹ̀yin ọ̀dọ́, the message tonight is, how far do you think you can go to push for a better Nigeria? Or why not be part of the movement that we are running under the only man that saw the vision of Baba Awolowo, which is Professor Akintoye? Gbogbo àwọn tó kù ti yàbàrà. All those governors that enjoy the wealth that the regional government created, and won't enjoy it. Today, they have not given us the same enjoyment. But the youth across Yoruba land, they are praying that Awona Adebe, and they will now change the structure and give a better future. Let me warn you all, that is a dream that is not going to happen. Keep the comment coming, and we will continue to pick. Let's see if comment is coming on the Facebook as well. This is more like an engagement tonight. Mr. De Dokuni, there is no hope for getting better.
Mr. Adeniyi Johnson Abiodun, Dangote isn't a Yoruba man and he benefit from our natural resources. Òdodo ọ̀rọ̀. Wọ́n ní Dangote ò kì í ṣọmọ Yorùbá, àmọ́ ó jàǹfààní tó pọ̀ fún kan mùdùnmúdùn. Ṣé rí i pé I don't know what happened between Dangote and Ìbíkúnlé Amósùn. Dangote ní as we were building, they were one wo, but Dàpọ̀ Abíọ́dún ti ní má worry. Ṣé dẹ̀ mọ̀ pé Dàpọ̀ Abíọ́dún àti Ìbíkúnlé Amósùn, I saw that when I came to Nigeria to cover the election. Then there was a big tussle of fight between Dàpọ̀ Abíọ́dún and Amósùn. The APC fẹ́ lo Dàpọ̀ Abíọ́dún, Amósùn fẹ́ lo Akínrìndé àbí nǹkankan, something like that, because ọ̀rẹ́ mi kan Balógun ló ń jẹ́, òun ní ilé ẹ̀ ní ẹni tí Ìbíkúnlé Amósùn support. Tẹ́ bá rántí pé Ọ̀ṣínbàjò wá sí Ogun State multiple times láti wá prove fún Amósùn pé òun lòun ṣì wà ní vice. In tí party bá sọ dẹ̀ la máa tẹ̀lé. Ẹ̀yin youth wa ẹ lè play politics tó ń play nínú Nàìjíríà yẹn. You can't. Kò possible. Ẹ lè bá wọn play politics yẹn. That politics is not meant for the youth of Yoruba people. Tí a bá sọ pé youth, kò ń ṣe dandan pé kẹ́ wà ní university àbí any tertiary education, but as long as tó jẹ́ pé orí rẹ ní ọ̀dọ́, o lè jẹ́ ọ̀dọ́ kó ti bímọ, o lè má ti bímọ, o lè ti settle down kó má ti settle down. What we are discussing now is why are you not fully involved? Níbi tí wọ́n ní wọ́n ń jà jàǹgbára pé kí ilẹ̀ Yorùbá lè rí àṣeyọrí. Lẹ́ẹ̀kan sí wọ́n ní Dangote ò kì í ṣọmọ Yorùbá, àmọ́ òun ló ń jẹ ìgbádùn. Gbogbo Kogi State ọwọ́ Dangote ló wà. Ṣé mọ̀ pé tó fi ń ṣe cement ó kún ní Kogi State dáadáa. Ó dà pé ó ti jẹ Kogi dáadáa, ó tún wá fẹ́ súnmọ́ Ogun State. Òun àti Dàpọ̀ Abíọ́dún báyìí wọ́n jọ lẹ̀pa bí ṣúgà báyìí ni. Nígbà tí Amósùn ò fún Dangote láyè ní Ogun State, ó lọ gbalẹ̀ lọ́wọ́ àwọn onílẹ̀, wọ́n fi kọ́ refinery lénìí. Ọ̀dọ́ wa fẹ́ wáṣẹ́ sọ́dọ̀ Dangote. Bàbá Akíntóyè dẹ̀ ń sọ fún ọ̀dọ́ pé tá bá control resources wa, ìwọ ló máa jẹ́ priority before ẹni tí Dangote fẹ́ lò, because Dangote lọ kọ́ àwọn èèyàn wá láti India. I'm sure many of ẹ ti gbàgbé. Ṣé rántí pé recruitment Dangote àwọn ọmọ India ló lọ ń kó wá? Dangote was bringing people from India as staff rather than àwọn Nigerians. Ká má sọ pé Yorùbá, because Dangote doesn't believe in Yoruba nation. This man sọ pé Sowore is right about the state captured by few powerful people. Orílẹ̀-èdè Yorùbá will bring freedom and prosperity. Ẹ̀yin ọ̀dọ́ wọ́n fún Sowore láyè. Sowore is in his 50. I hope I'm right with his age. I think it's about 50 something. What makes you think that wọ́n máa fẹ́yìn láyè? The politicians have raped every one of us. Igwe James Mukinyi, Agbaje Wasiu, Onka Radio TV, Muki Mr. Jaye TV, Temidayo Samuel Mukinyi, Adewale Abdulwasiu ni action is the only language the jungle leaders understand. When the vigil commences, our demands shall be given. Onka Radio TV ni Ọ̀ṣínbàjò has compromised the truth. Ọ̀ṣínbàjò has compromised the truth. He is just working for himself. He has already joined the gang and he can see no reason for fulfilling Awolowo vision again. What a
painful thing for someone that married the granddaughter of a man that we cherish, we love, we appreciate the vision, the tenacity, and another man has now taken that vision to the next stage. Kotibani next level, nisin, I'm aligned with APC. And yet, I won't disagree with Baba Akintoye. War agree pẹ̀lú Tinubu. Don't get me wrong. Pé wà line pẹ̀lú Tinubu. No, the youth do not like Tinubu at all. They see Tinubu as someone that has not fulfilled their dream as Yoruba people. And Tinubu is just a sitting dog that has no power within the current structure of Nigeria. Tinubu hopes that he can switch things around, but that is not happening. He's struggling inside the government in the last 2 years. Many shock has happened to him. He lost his chief of staff, Lagbaja. And many things are still not yet unfolded. But as we, the Yorubas, Mumbo Akin, Omo Akin, Moki Pastor Emmanuel, wọ́n ní àwọn wò wá láti ìlú Senegal, báwọn kí wa pé a kú iṣẹ́ takuntakun. Moki Mr. Emmanuel Adeniyi. Ọmọ Akin bá wa gbóhùn sókè, ẹja gbọ́ ìtẹ́fẹ́ bá wa fi bá wa sọ̀rọ̀. Àwọn ọ̀dọ́ àbú wọn lálẹ́ yìí, àní sọ̀rọ̀ dì sí yín. From Monday, all Koikimedia staff will be instructed to direct our message to the youth from Monday for 7 days, non-stop. Ẹgbọ́n sókè Ọmọ Akin. Ẹ káalẹ́ Mr. Koiki. Ẹ káàbọ̀. A lè kó ètò láti àárọ̀. Ètò nìyẹn. Ọ̀dọ́ àsìkò wà ní. Àwa ni a ní àkókò yìí. Ẹ rí ògo ọ̀la tó ń pè wá nínú Nàìjíríà. Ó dàbí ọba lọ́la ni wọ́n ń tàn wá ní. Ẹ̀tàn ló pọ̀ jù ní Nàìjíríà. Tá a bá wò ó lágbà tí wọ́n ti bí wa, wọ́n ti sọ fún wa, ọ̀dọ́ ọjọ́ ọ̀la, ọ̀dọ́ àwa ní ògo ọ̀la, ọ̀dọ́ Nàìjíríà ò ní ọ̀rọ̀. Ọ̀dọ́ mélòó ló ti jẹ ló ti wà lórí ìbò lẹ́nu? Pẹ̀lú gbogbo ìwé tá a kà, ẹ tún kàwé tán kò ṣiṣẹ́. Àmọ́ kí n tó sọ fáwọn ọ̀dọ́, mo fẹ́ jẹ́ káwọn tó bá wà lórí bíi ẹni tó bá súnmọ́ kábíyèsí orí adé, mo sì pìlà forí adé o, kábíyèsí o, kádé pẹ́ lórí, jí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ikú bàbá yèyé, ẹ̀yin nǹkan ṣoṣo ni ọmọ Yorùbá tó nígbàgbọ́ pé ẹ máa jẹ́ agbẹnusọ fún wa. Ìgbà tẹ́ ẹ dórìpò yìí á sàn wá sí rè o, á sàn wá sí rè o. Wọ́n tá a respect lẹ́nu yín, kábíyèsí, ẹ ti dórìpò, kò sí kan tó tún lè jẹ yín kúrò bẹ́ẹ̀ mọ́. Àṣẹ tẹ́ bá pa lọ́mọ Yorùbá máa tẹ̀lé. Àmọ́ ẹ̀bẹ̀ la fẹ́ bẹ̀ yín. Ẹ̀bẹ̀ la fẹ́ bẹ̀ yín láwọn ọ̀dọ́ Yorùbá. A fẹ́ gbọ́ lẹ́nu yín kábíyèsí pé ká ní sùúrù ẹjọ́ torí tọ́gbọ̀n. Torí tẹlẹ́dùmarè. Torí àwọn tí ìyà ń jẹ, torí àwọn ọmọ tí ebi ń pa abẹ̀ yín ni. A fẹ́ gbọ́ pé ká lọ ní sùúrù. Ẹ sọ òtítọ́, ẹ sọ kan tá a fẹ́, ẹ gba ẹnu wa sọ̀rọ̀ ní kábíyèsí, ẹ jọ torí tọ́lọ́. Ẹ jọ ẹ wo tàwọn tó nílẹ̀ abẹ̀yìn ni. Ẹ̀yin nìkan la tún ní tá a rò pé nínú gbogbo tílẹ̀ Yorùbá ṣe tó lè ní ẹ̀yin nìkan la tún rò pé a ní tẹ́lẹ̀ jágbẹnusọ fún wa tẹ́lẹ̀ bá ṣe kan táwọn ọmọ Yorùbá fẹ́.
kò sí ìrètí kankan fún ọ̀dọ́ nílẹ̀ Yorùbá lé òfò àdánù ni ọ̀dọ́ jẹ́ nílẹ̀ Yorùbá lé pẹ̀lú nǹkan tí àwọn tó jó lórí wa ń fi ojú wa rí ọ̀dọ́ náà ń lò fi ṣe iṣẹ́ ọmọdé tòrutòru àwọn ọ̀dọ́ yìí náà ń lò fi ṣe nǹkan tó bá ti wù wọ́n fi ṣe jàǹbá tí òfin ní níláárí tí òfin ní rí tí òbí rẹ̀ òfin ní jèrè rẹ̀ ọ̀dọ́ yìí náà ń lò. nígbà tó bá pa gbogbo ọ̀dọ́ tán tọ́ yí gbogbo ọ̀dọ́ ò wúlò mọ́ ta ló fẹ́ fi létí ta ló fẹ́ fi lé fún torí tọ́dọ̀ bá wà lórí ipò tó bá jẹ́ ọ̀dọ́ ló wà nílẹ̀ Yorùbá tó jẹ́ ọ̀dọ́ tó ń ṣe ètò tó ṣe yẹ kó ṣe á mọ̀ pé àwọn kan náà sì wà lẹ́yìn òun tán jẹ́ ọ̀dọ́ tán ń bọ̀ wá tán sì máa gbé ilẹ̀ Yorùbá débire lọ́la àmọ́ àwọn tó wà bẹ̀ nísìnyí àwọn àgbàyà àwọn àgbà òfò àwọn atókùnmọ̀kù àmọ̀nà ọ̀run mọ́lọ ni wọ́n àwọn tó rò pé bóyá tó bá wáyé wọn ò ní lọ mọ́ wọ́n ti bayé jẹ́ ìwọ tó bá jọ̀dọ̀ lè ní ọmọ 30 years yẹn ó sì wà lábẹ́ òbí ẹ̀ a mọ̀ pé kò sí ìrònú kankan tó wà ní ìrònú tó wà lórí ọmọ tó wà lórí ọ̀dọ́ nílẹ̀ Yorùbá lé ní mọ́ ju pé kó tẹ̀lé olóṣèlú lọ mọ́ àmọ́ àwọn ń fi àsìkò yìí hàn yí ọ̀dọ́ ní gbogbo wa pátá tẹ́rí tẹ́ bá wo gbogbo àgbáyé lẹ́nu ohun tí ọ̀dọ́ ń ṣe ọmọ 30 years nílẹ̀ Yorùbá tó bá dé ìlú mi máa rí ọmọ 30 years wá dé máa sunkún ìgbésí ayé mi ò ti bàjẹ́ báyìí kí ni mò ń fi ìgbésí ayé mi ṣe lọ́mọ 30 years ebi ọmọ 18 years ni Mr. Koiki sọ pé wọ́n ń ṣe àlá wọn ni wọ́n ní káwọn ọkùnrin iṣẹ́ ọmọ 18 years nílẹ̀ Yorùbá ibo náà wà kí náà ṣe ọmọ 30 years tó sì ríṣẹ́ ṣé ìwọ náà ọmọ 18 years wọ́n fẹ́ ríṣẹ́ ìlànà wo làwọn ìjọba wá là fún wa látọdún mélòó tá a ti tẹ̀lé wọn àsìkò yìí ọ̀dọ́ kì í ṣàsìkò olóṣèlú mọ́ tó má ti ta àwọn bàbá wa kò tún yẹ kó tún tàn wá mọ́ a ti di oníyàwó kalẹ̀ a ti ń ṣògbó owó ṣé táwọn tàná ṣe lówó nìyẹn ni ṣé jìbìtì ni táwọn tàná ṣe lówó ni sóògùn owó náà ṣe tán fi lówó ni àwa ní bàbá kan tó jẹ́ bàbá rí onínúure tó wá pè wá ṣàkíyèsí ọ̀dọ́ ẹ̀yin lẹ́yìn lásìkò yìí tó ṣe yẹ ká ṣe leléyìí ká wá tẹ̀lé lọ́nà yìí ọ̀nà àrà tí ò ní pa ẹnìkan kan lára tí ògo tèmi ògo tìẹ tó máa fi jáde kì í ṣe ògo rẹ ni kó máa gun ọ̀kadà kì í ṣe ògo rẹ ni pé kó máa àfi kó lu jìbìtì kó tó lówó kì í ṣe ògo rẹ nìyẹn. ó ní tẹ́lẹ̀dùmarè jogún fẹ́nìkọ̀ọ̀kan wa tá a jọ́dún. tá a bá retí àwọn tó ń jẹun tán mu lábẹ́ olóṣèlú kán wá gbà wá sílẹ̀ àwa náà níyà rẹ̀ máa jẹ tàbá dìde yẹn àwọn ọ̀dọ́. ṣé àwọn tó ti pé 40 50 ọ̀dọ́ náà sì ni wọ́n bọ̀ ọ̀dọ́ wọn tún yàtọ̀ sáwọn tá a ti wà ní 30 wá sísàlẹ̀ wọ́n tún yẹ kán ti ṣe tí wọn ò ṣe tán fi dé 40 ṣé ìwọ náà tún fẹ́ dé 40 ó tún máa bá a lọ bẹ́ẹ̀ tó àfikún àsìkò ní tá a máa kóra wa jọ papọ̀ tá a máa gbára wa sílẹ̀ tá a bá fẹ́ ṣe rere tá a bá fẹ́ nípa rere láyé àtọ̀dọ́ àsìkò yìí ni
ọjọ́ ọ̀la wa ọwọ́ wa ló wà. Àwa ni ká dìde. Àwọn tá à ń tẹ̀lé yìí wọ́n á fẹ́ lówó lénìí wọ́n á gbàgbé ẹ̀ ó tún dọjọ́ tó rí wọ́n bá tún tó nílò ẹ̀ kan tó wá kó tún tó rí wọn. Ṣé kan tó fẹ́ fàyè ṣe nìyẹn? Ṣé kan tó fẹ́ máa dúró tì nìyẹn? Ọ̀dọ́ ẹ jẹ́ ká sun tọmọkùnrin mẹ́ta ọjọ́ mẹ́ta tọmọkùnrin sùn ẹ jẹ́ ká ronú wa. Elédùmarè ò dá ẹ pé kó máa fagbó. Ọmọ bú ni ẹ Elédùmarè ò dá lọ́mọ bú. Àwọn olóṣèlú ló sọ wá dọmọ bú. Ìyá tó bí ẹ kò bí ẹ lọ́mọ bú. Ìgbà tán bí ẹ wọ́n ṣe súnà ẹ wọ́n ṣàdúrà fún ẹ kó jẹ́ rere kó lápá rere. Àwọn olóṣèlú yìí náà bíbí náà bí wọn náà tó ṣe bí ẹ náà ṣe bí wọn. Wọn ò kọ ìyà mẹ́nìkan wọn ò kọ ẹrú mẹ́nìkan. Okùn ẹrú yẹn àwa la máa bọ́ lọ́rùn ara wa lọ́rùn àwọn olóṣèlú torí àwọn olóṣèlú ló fi sí wa lọ́rùn àwa la máa bọ́ kó tó ká dìde. Ọ̀dọ́ àwọn tó wà lórí ayélujára lẹ́nujọ́ mẹ́ta yìí ojú wọn ti là àmọ́ àti jẹ tinú wọn ni wọ́n ń jà fún. Ọ̀dọ́ tẹ bá rí lórí ayélujára tó ń sọ̀rọ̀ Nàìjíríà àti jẹ tinú rẹ̀ ló ń jà fún. Kò jà fún ọ kò jà fún mi ó ń jà fún ara ẹ̀ ni. Nínú yàrá ẹ̀ péra ẹ̀ kó wá ronú. Àṣọ tó ti tẹ̀ lólóṣèlú kí láyé ẹ̀ ti dà? Ṣé ilé ló ti gbé kọ́ ni? Àbílẹ̀ ló ti rà? Àbáyé ẹ̀ ló ti nítumọ̀? Àbí ìyá ẹ̀ ti jèrè ẹ̀ ná? Torí nítọ́ ni wọ́n ń tọ́ ẹ. Ò fẹ́ kí wọ́n jèrè ọmọ. Ṣé wọ́n lò ní bímọ ni? Ẹ jẹ́ ká bára wa sòtọ̀rọ̀ ọ̀dọ́. Àsìkò wa leléyìí. Nígbà tá a bá fi ìlú bàbá wa lẹ̀ tá à ń ṣe rere nílùú onílùú bọ̀ ìlú bàbá wa ìyà ń jẹ wá àdàbí ẹrú. Ṣé àní wálé mọ̀ ni? Kí n má gbà púpọ̀ púpọ̀ jù Mr. Koiki màá tún máa wá padà. tó mo kí bọ́dà mi ọmọ akin mo lọ bẹ́ẹ̀ mo kọ́ ẹ̀yà kọ́kọ́ kí bàbá wa ní Olúwa mo kọ́kọ́ fẹ́ kí mọ́ sí mi torí mo rí pé mo kí wọn dáadáa nígbà tó wọlé mo dẹ̀ nífẹ̀ẹ́ mọ́ sí mi bọ̀ mọ́ sí mi ò ní máì pé kí n kí Pastor Emmanuel Tọ́gbà. Àwọn ṣiṣẹ́ ní bí Ọlọ́run ṣe rán wọn láti máa fi àdúrà ja ogun. Mídíà làwa fi ń jà kò ṣe pé kò rẹ̀ mí ìbọn bàbá kí tó yìí ni a máa ṣiṣẹ́ tí ìdí wa máa fi gbóná tá a bá máa débi tá à ń lọ. Lẹ́yìn ìgbà tá a parí program oríṣiríṣi mo ti jáde mo ti lọ this mo ti lọ that but n tí èmi ní ká wá sọ fáwọn ẹ̀wọ̀n káwọn ṣe wòlíì but ọ̀nà tọ́lọ́run gbéṣẹ́ fáwa ni pé ká máa ṣe ìyìn rere fáwọn èèyàn wa. Ẹ̀yin tẹ́ fẹ́ pẹ́ ṣe sùúrù torí ibi tẹ́ fẹ́ pè sí yẹn a ṣe ń fi fóònù ẹ ṣe program lọ́wọ́ ẹ fún mi ní few minutes. So mo kí Pastor Emmanuel Tọ́gbà. Àwọn èèyàn lè máa mọ̀ wọ́n but Ọlọ́run mọ̀ wọ́n fúnṣẹ́ ribiribi tó ń ṣe nílẹ̀ Yorùbá wa àti ní gbogbo Áfíríkà tó ń lọ. Àdúrà yẹn á túbọ̀ máa gbà. Gbogbo ìgbà tí mo bá láǹfààní àti engage wọn wọ́n ní àwọn ọ̀dárúnudúró nípa láti sọ fún Ọlọ́run pé àní ilẹ̀ Yorùbá àwọn ọ̀dọ́ wa tí à ń jẹ àwọn náà láwọn ọ̀dọ́ ní ṣọ́ọ̀ṣì wọn gbogbo wọn kọ́ ló lè employ. Àdúrà ọ̀tọ̀ ni kí gọ́ọ̀mẹ̀ntì wà nínú country tó máa jẹ́ kí ọ̀dọ́ lè ní àṣeyọrí. Tí wòlíì bá gbàdúrà
gbogbo àná láti pe àwọn àfáàrí láti pe wòlíì babaláwo nílùú yìí ẹjọ́ mo ní interview kan kọ́lọ́n jẹ́ kó gbà mí fúnṣẹ́ ṣó mọ̀ pé iṣẹ́ wà ló ṣe ń gbàdúrà but èyí tó ń gbà tó ṣiṣẹ́ báwo ló ṣe fẹ́ work ìwọ ọ̀dọ́ tí mò ń bá sọ̀rọ̀ bí pásítọ̀ Emmanuel bá tẹ̀ ń ṣàdúrà lọ fún yín bọ́nà àjẹ́ kó rí iṣẹ́ wo náà tó fẹ́ rí dá nígbà tí Dangote bá tẹ̀ lọ́n employ àwọn èèyàn láti ta a ní first class upper class Tinubu ò lè ní kankan tó lè ọfà yẹn ọ̀dọ́ nítorí pé ọwọ́ Tinubu gan ó ti wà folded so mo kí bàbá mi máa náà mo wá lọ bẹ́ẹ̀ mo kí ìyá tó bí mi lọ́mọ mo kí ẹ̀yin tẹ́ tí ń darapọ̀ mọ́ wa mo kí mọ̀ sí mi dáadáa èmi àti wọn máa fojú kanra lọ́la lágbára Ọlọ́run máa kọ́ àwọn ọmọ ọ̀dọ́ àdébẹ̀ á lọ dá lérú lọ́la bẹ́ẹ̀ ni lọ́dọ̀ girama wọn mo wá padà sínú ètò mo kí Kenzo Abiola Fapohunda wọ́n ní ẹ̀ka lẹ́sà don't forget that Dangote is a Fulani man and contribute to the downfall of the youth in Yoruba land. The youth should get up and give the support to this movement. Mo kí Mr. Ramon ẹni tí mo ti dárúkọ màá kàn yín lára ẹ má wọrí mo rí náà mo rí interactive ni mo máa ó ṣí phone line but tá a bá máa ṣí phone line ni àwọn tó wà lórí Koikimedia Odùduwà wọ́n máa ní láti switch sáwọn other platforms wa software mi ò gbé live lórí Koiki bó ń gbé lórí phone mo mọ ohun tó ṣẹlẹ̀ n tó wọn máàkì ló ṣe èmi dẹ̀ kọ́ mọ́ ní platform yẹn mo kí Mr. Victor Ajílẹ̀yẹ wọ́n ní if Yoruba fail to Yoruba exit Nigeria now when will the Yoruba exit Nigeria? Ẹ̀yin ọ̀dọ́ wa Ọlọ́run fún yín ní talent jù àwa lọ Ọlọ́run ti gbé generation ti yín ó tún gbé above àwa ẹ má rò pé torí èmi wà labroad àbáwá tá wà ní UK àbí abroad but ẹ fẹ́ burn energy tí bàbá Akíntóyè náà ti burn bẹ́ẹ̀ rí nígbà tó rò pé Nàìjíríà máa work bàbá Akíntóyè is 90 years old ní ọdún yìí ló pé 90 mo ní bàbá Akíntóyè ju Nàìjíríà lọ from independent tàbá ní ká wo ọjọ́ orí bàbá Akíntóyè Nàìjíríà ò tí pé 90 years old from independent not from 1914 so how do you expect pé ìwọ tí wọ́n ṣẹ̀ wá bí ní 2000 ìwọ ló fẹ́ lọ defend Nàìjíríà as a lawyer kéèsì tó ń ṣe ní Nàìjíríà tí wọ́n parí ẹ̀ àárí kéèsì kan tó parí ẹ̀ rí ṣé mi àti ìyàwó mi là ń engage àbí ta ni mo ń bá sọ̀rọ̀ láàpẹ́ mi àti wife mi náà ni mo ní Nàìjíríà wọ́n máa ṣe case títí mo rántí clearly ìyàwó Jonathan according to Sahara Reporter ó ná tí àwọn èèyàn mọ́lé pé wọ́n jí jewelry òun agreed ó lè wà láàrin gbogbo wa ó kì wọ́n jí jewelry ẹ̀ bó ṣó dáa pé kán tún wá fi aláìṣẹ̀ sínú prison láti 2019 mo ní nínú àwọn tó mú yẹn ìkànnù àbí mẹ́ta àbí gbogbo wọn náà ló lè yẹn but ṣé wọ́n fún wọn láyè pé kán lọ defend ara wọn ní court because èmi rí Dezani tẹ́yìn ò rí Dezani kan náà tó jẹ́ minister for petroleum èmi àti ẹ̀pà àfojúríra báyìí nínú court ó ń wò mí mò ń wò ó ibi tẹ́mi jókòó sí ó yàtọ̀ síbi táwọn tó wá sí gallery ẹni tó bá lọ court ìkọ̀ pressman máa wà níwájú àwọn tó kù máa wà nínú gíláàsì ni ó ń wò mí mò ń wò kò dẹ̀ lè ní kí n mójú kúrò lára àwọn ẹ mọ̀ pé nílùú yìí bí ṣe jáde lórí train nísìn ìlú yìí àwọn ojú ara wa o lórí train why are you looking at me for o lè star bell o ìmídẹ̀lẹ̀ rẹ́rìn sí ẹ oríṣiríṣi ló wà o ìyẹn làwọn èèyàn ṣe ń kún fàdúrà náà nílùú òyìnbó problem pọ̀ o mọ̀ pé lọ́dọ̀ tiwa ti bá wù ẹ́ nísìn wàá dápara orí bó ṣe ń wò mí òrórí ẹ̀ ní Áfíríkà tiwa
nílùú òyìnbó yàtọ̀ o. Nínú train o máa wò kì báyìí because ẹni tó ń wò yẹn o mọ mood tó wà. Kó má jẹ́ pé wọ́n ló máa fi àtáàkì mú. So bí ṣe jáde ní train yẹn nísìn, ìyẹn ló máa ń ṣe dàbí ìgbà tó yẹ pé ọ̀fọ̀ ṣẹ̀ nílùú yìí. Ìlú yìí ó ní tiẹ̀ lọ́wọ́, a manage ni. Bọ̀ ní Nàìjíríà nísìn, tẹ bá pàdé ara yín lórí bọ́ọ̀sì, bíyàn bá sógun ṣe ẹ fi dá para. These are the things that I miss lórí ilẹ̀ wa. Ó yàtọ̀ sí ilẹ̀ onílẹ̀ tá a wà. Ẹ̀yin ọ̀dọ́ là ń bá sọ̀rọ̀ lálẹ́ yìí, ẹ̀yin lẹ́nu ètò talẹ́ yìí. Àwa bú yín, àwa ní sọ̀rọ̀ sí yín, àní ṣépè fún yín. Màá try láti make sure pé ipò ní jáde lẹ́nu mi lálẹ́ yìí. Ó lè dọ̀la o, kí n bẹ̀rẹ̀ o, but alẹ́ yìí màá make sure pé àwọn staff mi ní Monday wọ́n ń gbọ́ mi báyìí, ẹni tó jẹ́ team leader, instruction from Monday, gbogbo program tó bá máa ṣe lórí àwọn ọ̀dọ́ ni títí di Sunday. Tí bá tún rí pé kò tẹ́ mi lọ́rùn tó, pé gbogbo ọ̀ṣẹ́ dáadáa, àtúgbé padà. A gbọ́dọ̀ jẹ́ káwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá mọ̀ pé àìsàn ti dé. Àmọ́ àìsàn tó wà nínú ilé yẹn ó ti ní solution. Solution ẹ̀ ni pé kí Yorùbá kó dá dúró. Anything short of that, irọ́ là ń pa fúnra wa, àwọn ọ̀dọ́. Èmi náà ṣe ìpera mi lọ́dọ̀ àìtí pé 50. Àwọn ọ̀dọ́ ẹja lo energy tó kù láti fi sọ fún àwọn tí wọ́n ń darí wa pé ẹ ṣé o, a dúpẹ́ o, ẹ wá máa lọ, ẹja gbalẹ̀ wa padà. Yorùbá exit from Nigeria. Àwọn ọ̀dọ́ Britain wọ́n ń gbádùn ayé. Ìgboro ti dàrú báyìí nísìn. Ìgbà tí mo tẹ̀ ń jáde lọ nírọ̀lẹ́ yẹn, olúkálukú ò ní wọn bí tó olúkálukú ń lọ, àfi tẹ́ bá jọ jẹ́ pé ẹjọ́ ń ṣiṣẹ́ kan náà lẹ́jọ́ máa pàdé. But wàá mọ̀ pé tó bá dé Central London, bí ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, mo rí àwọn young youth, fine girls, young boy, clean, gbé kíní sétí, gbé shopping bag. Kò ń ṣe pé kò sáwọn ọmọ wóbèwóbè láàrin wọn. But ṣọmọ tó ti employ, àbí tó ti employ rather, nínú McDonald's àti Primark láti 16 years old. Number one, ó ti ní rẹ́kọ̀dì pé òun ti ṣiṣẹ́ rí. That means pé CV ẹ̀ ó wà intact. CV tó ní, by the time tó bá máa ṣe progression yẹn, tó dẹ̀ parí yunifásitì, lọ́wọ́ kan ló máa employ. Àwọn kan wà wọ́n ń lọ yunifásitì, wọ́n lọ kọ́ṣẹ́ ni. Ẹ jẹ́ fún ilé example ẹyọ kan. Bàbá kan wà tó ń gé kíì. Ẹ máa ń kí ilé. Kíì ló máa ń gé. Ó náà ń drop out kúrò ní school ni. Ó náà ń drop out kúrò ní school. Ó dẹ̀ ti ń gé kíì yẹn láti age 15. Bàbá yẹn dẹ̀ ti pé 71 years old. Ìlú ìlú wa. Ṣẹ̀rípọ̀ ọ̀dọ́ tí ó ṣe àṣeyọrí nìyẹn ní UK. Ǹjẹ́ ọ̀dọ́ tó drop out nínú Nàìjíríà lénìí tí ó dẹ̀ ti pé 70 tí kò dẹ̀ travel out tó sì wà nínú Nàìjíríà ni mò ń sọ. Tó èyí tó bá travel out, ó máa rebuild ayé ẹ̀ ní mọ̀ pé kò lọ sí school. Even tó o bá padà lọ sí school. But mò ń sọ ọ̀dọ́ tó drop out. Kò ń ṣàwọn ti generation ti sin o, àwọn previous generation tó dẹ̀ wà nínú Nàìjíríà. Ǹjẹ́ yes, luck lè dé. Ṣe rí, then another thing táwọn èèyàn máa ń sọ Nàìjíríà ni pé o lè lucky pé kò dolówó láàrin kò díjú kò là. But níbí báyìí gbogbo nǹkan ló ní, ó wà, ìlú òyìnbó wà systematic. Tó o bá ti lọ jalè tó tọwọ́ bọ
tó ṣe fraud, wàá máa wà òkè, wàá máa jẹun. Ọlọ́pọ̀ lè wá kanlẹ̀kùn lémi. Kí ló fẹ́ wá kanlẹ̀kùn fún? Àfi tó yá bí àwọ̀ yà bàrà pé ṣé mo gbọ́n kankan tó dún sálẹ̀, kí ní kàn mí pẹ̀lú tó ń dún sálẹ̀. But ní Nàìjíríà lénìí, àwọn ọlọ́pàá ò jẹ́ kẹ́ ráyé mí, ẹ̀yin ọ̀dọ́ wa. Ìyẹn àkọ́kọ́, ó máa eliminate tá bá gba country tiwa. So argument tẹ́ ń sọ pé tá bá ní country tiwa, ta ló máa ṣe olórí? But ẹ̀yin sáré nísìnyí pé fẹ́ ṣe olórí nínú Nàìjíríà tí kò ní foundation, tí Britain mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀. Táwọn tí ẹ dẹ̀ fojú jọ, because ẹ mọ̀ pé èèyàn máa ń fojú jọ yàn ni. Ọ̀ṣínbàjò, òun náà ti ṣe government, ó wà okay. But Ọ̀ṣínbàjò follow in tí bàbá Awólọ́wọ̀ fẹ́. Kí ló dé tí Tinubu ò lo Ọ̀ṣínbàjò mọ́ nísìn? They were meant to be good friends. A ti gbọ́ pé Ọ̀ṣínbàjò was the chief judge or chief justice of chief judge nígbà tí Tinubu ń ṣèjọba lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ ta lẹ́yìn, ọ̀rọ̀ tí ó ní ṣe pé àwa ta láwọn ọ̀dọ́ lọ́wọ́ tí a jẹ́ ọ̀rẹ́ wọn, torí àwa kan náà láwọn ọ̀dọ́ lọ́wọ́ tó jẹ́ pé àjọ rẹ̀, ẹ̀yin tẹ́ ní wọn lọ́wọ́, ẹ má jẹ́ ká fi wọ́n sílẹ̀ nígbà tá a ti ń lọ sí final roll call. Ẹ mọ̀ pé tó bá ń perú, má bínú tó bá ti travel, mọ̀ tẹ́ sí lójú. Tí tó bá wà lẹ́pọ̀t, tó tẹ́tí gbọ́ ohun tó ń sọ, bí ọ̀gbọ́yìnbó tó ń sọ, ó dẹ̀ lọ béèrè ní information pé Ọlọ́run má jẹ́ kí plane kó ti lọ kó tó mọ̀ pé plane ti lọ. Final call to flight TK695 Istanbul. Final call is boarding. Ìwọ dẹ̀ ṣì wà níbi KFC, oúnjẹ KFC lọ́wọ́. Plane ẹ̀ ń board oúnjẹ KFC lọ́wọ́. Ṣe rí pé ó máa léwu díẹ̀ o. Ẹ̀yin ọ̀dọ́, final call ń wà lọ́wọ́lọ́wọ́ nísìn. Ẹ̀ ń jẹ tọ̀ìtọ̀ì. Bó ṣe lè yá àwọn ọ̀dọ́ ni ẹ̀yin arúgbó, àwọn arúgbó Ghana, mọ̀ pé mi lọkọ yín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ẹ kàn bá mi gbà bẹ́ẹ̀. Ẹ má kí n lò bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn ẹ ń ṣe jigijigi. Ẹ ń ṣe bí tó kàn yín. Ẹ ń wo football, ẹ ń wo Premier League, tẹ́ ẹ ń wo tẹ́wẹ́ pé àwọn ọ̀dọ́ tó ń wo Premier League nílùú ayé wọn dẹ́. Ẹ padà wálé. Àní tó bá wà ní airport tó ń sọ pé final call, sórí final call yẹn wọn ò ní pè mọ́. Final call yẹn náà ni final. Tí wọ́n bá wá rántí pé flight mi was 3:15, ó wá lọ síbẹ̀. Ọmọ tó máa ń ṣe, tó bá jẹ́ ètò wicked, á ní kó lọ rí airline, ó máa ra tíkẹ́ẹ̀tì mi nìyẹn. Wọ́n máa ṣì gbé ẹ ọbọ̀, ó máa ra tíkẹ́ẹ̀tì mi nìyẹn. À ń pè ní sí ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ̀ ń fi ọ̀rọ̀ yìí, ẹ̀ ń push aside, à ń gbé wá bá yín, ẹ̀ ń ti dànù. Mo kí ìyá mi First Bank, ìyá yìí tí mo sọ yìí nísìnyí, ọ̀ṣẹ̀ gborí wọlé ni mo ní sọ bí tó ti wọlé. First Bank ló ti retire. Àwọn ọlọ́mọ tójú wọn rí. Àwọn ọ̀dọ́ ti north, àwọn jayé nínú bank. Tó bá kó wọn dé báyìí, àwọn kan ló máa train wọn. Àwọn tó train wọn á máa wò wọ́n báyìí láti ọ̀kan. Wọ́n ti disorganize system Nàìjíríà. Ìwọ ọ̀dọ́. Mr. Sam ní ọ̀wọ́ a máa wo fóònù ẹ̀. Lórí train ó lè máa wòyàn pé ojú ẹ̀ kọ́kọ́ ṣáná lọ́ba, ṣáná wọlé. Slang àwọn ọ̀dọ́ ni mò ń lò kó lè bá yé wọn lálẹ́ lórí train ní London. Ojú ẹ̀ kọ́kọ́ ṣáná wo bàbá yẹn. Ojú ẹ̀ tún ṣáná wo padà. Òun ló máa sọ pé wọ̀. Tó bá ti ní wọ̀ yẹn, ṣáà sọ pé sorry. Ìwọ náà má sọ pé wọ̀. Tó bá sọ pé wọ̀, ẹjọ́ máa ṣe wọ̀ délẹ̀ ní òde mọ́ tóun gbé dání. Ìmí ìfẹ́ lọ prison nílùú ìdàbẹ̀ tó ń lọ holiday ni. Mo ṣeré, èmi ò débẹ̀ rí o. Ọlọ́run jẹ́ ká débẹ̀ o. Ìwọ náà ṣàmì.
but àwọn kan wọ́n fẹ́ sórí ìtátọ́ wà yẹn ó ní wọ́n lára, ó ní àwọn nǹkan tó tún fẹ́ lọ bá jà nínú ilé, so ó fẹ́ commit crime kó gbé òun padà lọ sí prison. UK ni mo ti rí pé èèyàn máa ń sọ pé tó bá release ẹ̀ nísìn á tún máa ní I'm going back. Where are you going? I'm going back prison. Ó ṣe jáde ní àná òun parí mission òun nínú ilé. Ẹ̀yin ọ̀dọ́ wọ́n ti bayé jẹ́. Mò ń sọ̀rọ̀ ìyàwó Jonathan lọ kí n tètè padà síbẹ̀. Ìyàwó Jonathan ni mú àwọn èèyàn mélòó kan, ó tì wọ́n mọ́lé láti 2019. I'm sure pọ̀dọ̀ máa wà láàrin wọn, àwọn tó ń ṣe housemaid ò ń ṣe ní iṣẹ́ tó dá, àìmọye tó ń ṣe housemaid nílùú tó fi kọ́lé sí Nàìjíríà. Housemaid in Nàìjíríà ni kò ní value. Nígbà tí èmi kọ́kọ́ dé agency, wọn fúnyàn lówó holiday, àbí mo parọ́ ẹ̀yin tẹ́ wà ní UK. Nígbà tó fi change pé èèyàn làwọn náà, ẹ máa sanwó holiday fún wọn, agency bẹ̀rẹ̀ sí sanwó holiday. Ẹ̀yin ọ̀dọ́ wọ́n ti click wa mọ́lẹ̀ pé tí nǹkan kékeré bá kàn ṣẹlẹ̀ ká jáde ká protest. Àní mo rí àwọn Tàkúrẹ́ tó jáde yẹn, wọ́n ń complain pé gọ́vnà Tìsín kò ra bọ́ọ̀sì fáwọn, bíá school bọ́ọ̀sì ni o, bíá union bọ́ọ̀sì ni wọ́n àwọn pé bọ́ọ̀sì tó yẹ pé ẹ̀yin lẹ máa build ẹ̀, ẹ̀yin lẹ máa build àwọn bọ́ọ̀sì yìí tẹ máa wá supply ẹ̀ sí African country. A wà ní final call of the movement. Ẹ̀yin ọ̀dọ́ ẹ má gbẹ̀yìn. Ẹ má yẹ kí nìkan kan sọ fún yín pé àwọn ọ̀dọ́ nípa tá máa kó níbẹ̀. No, irọ́ ló ń pa. Ẹ má dẹ̀ link eléyìí mọ́ Dúpẹ́ Onítìrí because in tó fi kọ́kọ́ wọlé nìyẹn. According to the time, ẹ̀yin ọ̀dọ́ ó náà máa create iṣẹ́ fún wọn. Àrí website yẹn kò ṣiṣẹ́ mọ́. Dúpẹ́ ò sí lára tá à ń sọ o, gbogbo tá à ń sọ yìí kò ní kankan ṣe pẹ̀lú Dúpẹ́ o. Ìwọ tó bá wà lábẹ́ ẹ̀ torí máa rí yín, ẹ̀yin ọmọ Dúpẹ́ Onítìrí, ẹ máa gbé picture flyer yín, ẹ wá gbé, ṣé ẹ̀yin ò ní media ti yín ni? Ẹ wá jù sínú comment section tèmi, èmi Koikimedia, èmi ń pàdé yín, mo rí yín bẹ́ẹ̀. Bọ̀ ẹ ń jẹ blocking dáadáa. Torí tí wọ́n bá jẹ́ ọ̀dọ́ tó rí ẹ pé tó ní làákàyè, tí o dẹ̀ ṣì ní number 6, ìwọ ò ní rí yàtọ̀ láàrin bàbá Akíntóyè àti Dúpẹ́. Ẹ má bínú pé mo kọ̀ ra wọnú síbẹ̀ nítorí pé òun ló ń lo language yẹn tó pọ̀ tó máa ń sọ pé ẹ̀yin ọ̀dọ́. Àwọn ọ̀dọ́ kan wá yàbàrà, wọ́n náwọn ọ̀bọ olóyè ṣe mọ́. Olóyè wo kò ní kankan tó máa offer. Ogun dẹ̀ wà nínú ilé nísìn. Ẹni tó lè bá wa jẹ ogun lọ́wọ́lọ́wọ́ tó bá ní ogun dé nínú Nàìjíríà lénìí, má pe bá Gani Adams o, mo bẹ̀ torí Ọlọ́run, mo rí lọ́dọ̀ Aláàfin. Ibà ṣì ń dúró pé k'Aláàfin tó ti dé nísìn, àdúrà tí bá máa gbà ní pé kó má tẹ̀ ṣe ogun fóun, torí Ibà already láti ja ogun. Ó ti jà rí, a gbọ́, àwọn kan ní kò jà, èmi ò mọ̀. But tẹ bá ń dúró de Ibà Gani Adams, mo ní gbogbo wọn ti pààyàn tán l'Ákúrẹ́, kò kúrò. Tó bá ti dé Ìbàdàn, mọ́tò yẹn ń sọ pé ẹ gbéra máa lọ s'Ákúrẹ́, ṣe ló máa ń reverse padà sí Èkó ní Màgódò. Èmi ò rírú ẹ̀ rí. But tó bá ní ẹni tó bẹ́ẹ̀, tó gbangba sọ, kò ń ṣe pé torí mo jẹ́ spokesman ẹ̀. Tó bá ní ogun bẹ́lẹ̀ lénìí nísinsìn, Ìgbòho á máa àwọn tó mọ̀ ló mọ̀. Lọ bèrè lọ́wọ́ Ọbásanjọ́ ò tí kú. Bàbá yẹn tó lọ bátà lọ́hùn pé kó má release Ìgbòho. Lọ bèrè lọ́wọ́ Ọbásanjọ́ ní 2007 ní tí Ìgbòho fojú ẹ̀ rí. Ọkùnrin mẹ́ta ni. So ẹ̀yin ọ̀dọ́, ọ̀rọ̀ Ìgbòho kọ́ mo wá bá yín sọ. Àgúnmu ni Ìgbòho, a gbọ́dọ̀ dárúkọ ẹ̀. Àgúnmu ni brand kan nìyẹn. Kódà ó yẹ ká ti ṣe trademark Ìgbòho yẹn, tó àfẹ́ kẹ́ni kankan máa lò, bọ̀ wọ́n ní táwọn ní táwọn yẹn náà orúkọ. In tó múyàn máa jẹ́ orúkọ ìlú ẹ̀. Ẹlòmíì ò mọ̀ pé Ìgbòho tó máa ń sọ yẹn kò ń ṣe Ìgbòho. Táwọn ní o, wọ́n wá gbélé èèyàn kan lórí. Lọ bèrè ní 2007, ó mọ̀ pé wọ́n ti bí wọn nígbà yẹn, 2009 lọ bí ẹ. Lọ bèrè pé ta ló ń pè ní Ìgbòho. Ó wá ń compare Ìgbòho àti Dúpẹ́ Onítìrí. Ìgbòho tí Buhari sọ fún ikú bàbá Yèyé Tàná,
pé kí ikú bàbá yèyé pin Ìgbòho mọ́ inú palace kóun lè mú Ìgbòho. Ikú bàbá yèyé ní Ìgbòho tó ń rí yẹn original kọ́ nìyẹn, original sí nínú Áfíríkà lọ́wọ́ yìí, ó ń káàkiri ayé. Mo ṣeré o, Aláàfin ló sọ bẹ́ẹ̀ fáwa o, ó sọ bẹ́ẹ̀ fún mi àti Ìgbòho pé wọ́n Buhari pé wọ́n ni ó pe Aláàfin ni, eléyìí ń sọ̀rọ̀ story o, I'm not making this up o. Mélòó mélòó èyí tó kù ẹ mọ̀ a gbọ́dọ̀ gbé sábẹ́ ẹkùn, bọ̀ eléyìí Ìgbòho lè confam ẹ̀ fún yín tẹ́ bá fẹ́ lọ pè lẹ́yìn ṣọlá nǹkan bá sọ̀rọ̀ tán bẹ́ẹ̀ tó lọ máa pè Ìgbòho lẹ́yìn ẹ̀ẹ́dẹ̀ lè dárín mi àti ẹ̀rù. Ọlọ́run ló lẹ̀ papọ̀ kò ń ṣèyàn, mo dẹ̀ dúró ti confam, mo dẹ̀ ní ṣe méjì pẹ̀lú ẹ̀. Wọn àwọn Yorùbá máa ń dalẹ̀ kò ń ṣe bẹ́ẹ̀ láyé láyé ìyẹn bẹ́ẹ̀. Bọ̀ ọ̀rọ̀ bàbá Akíntóyè mo gbé wá. Ìgbòho is authentic. Gani is nobody to the aniga. Ẹ má yẹ ká dárúkọ Gani, já fi Gani sílẹ̀. Mo rí ní ibi tó ti ń ṣe, èmi mọ̀ pé a máa gbàdúrà ní sí pé kọ́ máa ṣí, because èmi fẹ́ kí Aláàfin tó dé kó ṣígun fún Gani, kọ́ bá wa ṣígun fún àtẹ káwa náà wá support ẹ̀, Ìgbòho máa support ẹ̀, but Gani ò ready láti jagun. A máa àpá àṣẹ yẹn gbàgà. Èmi tẹ̀lé wọn dé àkókò ni. Èmi ò tí mọ Ìgbòho nígbà tí mo tabala accident yàn bá kú lọ́nà kan wá ní kí ni mo lọ ń ṣe, mo kúrò London mo lọ sí àkókò, ó jẹ́gẹ́ bí ibi tó easy títí gbàgògbàgò wèrè driver kí n má tẹ̀lé wèrè tí mo fi ṣépè lálẹ́ driver tó drive wọ́n ní ó lágídí gan, àwọn ọlọ́pàá ní kó fáwọn lówó náà wọ́n fún wọn lówó. Mo rírú ẹ̀rí nìkan bíi 10 lálẹ́, mọ́tò méjì la gbé lọ, a kò rí pé mọ́tò kan wọ́n ti dá dúró. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní driver, wọ́n ní bàbá yẹn kan fún ọlọ́pàá lówó lóru, akọ̀yìnbọn pa lówó ẹni. I was in Àkókò, mo rẹ̀ tí mo lóye Ìgbòho. Ẹja fìyẹn sílẹ̀, ẹ̀yin ọ̀dọ́ ni mò ń bẹ̀ lálẹ́ yìí. Mo fẹ́ pẹ́ lórí ètò yìí, mo fẹ́ kó tó 2 hours, a dẹ̀ ti lo 1 hour 35 minutes. Mo kí ìyá mi Sherifat Agbabiaka, ẹ̀yin ọ̀dọ́ a máa jáde fún rally. Ẹ bá mi deliver message yẹn sí gbogbo àwọn faculties yín. Àdàlúrú o, à ń ṣe tọ́gò, ẹ̀yin náà dẹ̀ ń ṣe tọ́g, ẹ̀yin náà dẹ̀ ń ṣe àdàlúrú. But final roll call tó ń bọ̀ tí wọ́n ní gbogbo ẹ̀ máa jọra wọn nínú ọdún yìí, èmi ò mọ̀gbà wo o, wọ́n ò tí ì sọ̀gbà fún mi o, mo ò mọ date o. But ẹ̀yin ọ̀dọ́ wa tí ẹ wà ní gbogbo campuses, ẹ̀yin ní knowledge jù àwa lọ, ẹ máa bá wa prep tá a bá ti lu aago gbágá tí bàbá Akíntóyè ló máa lu o, kò ń ṣe mí o. Gbogbo a gbọ́dọ̀ jáde. A gbọ́dọ̀ jáde. Very important. Mo rọ̀ wá, mo bẹ̀ wá. All time beauty ni, it is better to suffer little than suffer a lot. A ti suffer a lot. A ti suffer a lot. Gbogbo alamọ ẹ tó ń jábọ́ lápò wa, àwa diaspora. Kò tó ń tó wà nílé. Àwọn ọ̀dọ́, bàbá Akíntóyè ní sọ fún yín, ó ní mẹ́sẹ̀jì fún yín, ibi tá a máa fi ẹ̀ǹdẹ̀ sí nìyẹn. Ẹni tó ń pè wá ẹ má bínú, mo mẹ́ tó ń pè, mo dẹ̀ fi cut àwọn èèyàn mi tó wà lórí Koikimedia Odùduwà yìí. So àní lè gba call, but a ṣe èyí tẹ́ máa pè wọlé, ẹ má bínú mo bẹ̀ yín. Àwọn ọ̀dọ́ ti jìyà. Ọlọ́run ló ní kémi náà máa wà nílé. Tí bá jọ̀dọ̀, èmi náà ti jìyà. Bọ̀tẹ́mi fi kúrò nílé, àṣeyà yẹn máa ń fa gbùrú London gidi ni. Gbùrú là ń fa London. Fa gbùrú, bó ṣe gbùrú ó lé o. Ṣiṣẹ́ burúkú 12 hours, 14 hours. Mo sì mí láti máa ṣàlàyé fún mi lórí flight pé ó dé stage kan, àwọn
younger sister mi ṣáájú èmi dé, ẹ mọ̀ pé Brit kò lóhùn. Mọ̀mí sí mi láwọn láti stop iṣẹ́ ìrọ̀lẹ́ àwọn ọmọ tó ń ṣe nílé táwọn bá wà níbi iṣẹ́ lálẹ́ torí aago 10 láwọn máa ń dé. Òun á dẹ̀ ti dé láti school láti 4 o'clock. Kí lọ́mọ yìí máa ń ṣe táwọn ò bá sí nílé? She had to stop the evening job until tí ẹ̀gbọ́n mi wá dé, àwọn tó wá padà lọ síṣẹ́. Wọ́n fa iṣẹ́ ní gbogbo àwọn ìyá yẹn, ẹ lọ wẹsẹ̀ wọn, arthritis kò jẹ́ kó gbádùn. Wọ́n manage ẹ̀ ní. Ẹ tún wá fẹ́ jẹ́ kí àwa ẹ̀yin ọ̀dọ́ look, apply fún visa ó dáa, but tá bá gba country tiwa sórí passport yẹn àwọn ọmọ Britain báyìí nísìn lálẹ́ wọ́n ti wà ní Mayoka. £20 lọ fi ń wọ plane mo ṣeré o. Gbogbo plane wọn tó ń wọ̀, àwọn plane àwa là ń ná 1,800 gbogbo tí wọ́n bá ń lọ láyé wọn bí lẹ́yìn tó bá ń lọ Amẹ́ríkà gan bí $200 àbí £200 bí a tó bá ń lọ Australia àwọn ìlú tó jìn lọ máa ń ná £1,000 kó ọ̀dẹ̀ lówó yẹn káàdì wọn credit card ló ń ṣalé lórí. Bọ̀ gbogbo èmi làwọn journey kan wà wọ́n fẹ́ sáré lọ Spain, wọ́n ti lọ báyìí lálẹ́ àná nísìn. Tó bá dé Stansted Airport àwọn yẹn ló máa ń rù wọ́n lọ. Àwọn plane yẹn gbogbo tíkẹ́ẹ̀tì wọn tó bá dẹ̀ dọ̀hùn ọkọ̀ máa káàkiri pub ni àwọn oríṣiríṣi dẹ̀ ló wà o. Àwọn ibi tó yẹ pé cheap one lọ máa wá tọ́ àwọn tó wọ̀ òkè wà nù wọn. Kí ni mo kàn fàyàn ni pé bó ṣe jẹ́ kí ayé rí nìyẹn ẹ̀yin ọ̀dọ́. Àti lọ South Africa fún ọ̀dọ́ kan nísìnyí ẹ̀rọ òpó fi ja ogun ni. A lọ sọ́dọ̀ Pastor Emmanuel, a lọ sọ́dọ̀ Baba Adébóyè, a káàkiri gbogbo àwọn pastor yẹn, a lọ ṣàdúrà sí passport ẹ̀. A ṣẹ̀ wá gba Ìlọrin lọ, a gba Kogi lọ, a gba gbogbo ilẹ̀ Yorùbá mi lọ, Ọ̀fà, a lọ Ọ̀ṣun, a ní káfá bá wọn ṣàdúrà sí passport yẹn. Tó bá wá ṣe yẹn tán, a ṣẹ̀ wá wá àwọn babaláwo lọ lórí pé ó fẹ́ lọ South Africa lọ gba visa. No, ṣé báwọn ọmọ British náà ṣe máa ń gbé passport wọn, red passport wọn, ṣé blue lẹ́ ń lò ní sẹ́mi pàwọ̀ ọ̀dà kan mọ̀? Ṣé bọ́ ṣe máa ń mú passport wọn lọ sí church ni pé ẹ bá mi tàbẹ́là sí lórí? Bàbá kí tó yẹ ní pass message fún yín ẹ̀yin ọ̀dọ́. Ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ má bínú ànílé gba call lálẹ́. Ẹ mọ̀ pé tá a bá ti lo full software fóònù táwọn èèyàn dẹ̀ fi pè sí àwọn èèyàn gbọ́ mi lórí ẹ̀ tí bá dẹ̀ ní ká kọ́ tẹ ẹlòmíì ò mọ ibi ta tún wà mọ́ ẹlòmíì ò mọ ṣe rí ibi tó ti ń wò mí yẹn nìkan yẹn ó tẹ́ wọn lọ́rùn tí bá ní kọ́ lọ síbò mi á ní bó bá yẹ wàá tán padà àwọn ìyá mi. So a dẹ̀ ti fẹ́ parí ètò yìí 20 minutes ni gbogbo a máa lọ sùn a lè máa keep ẹ̀yin àgbàlagbà awake àwọn ọ̀dọ́ tí bá ń ṣètò òru tẹ́tí sùn yẹn ẹ̀ máa wò ó. Mo kí ìyá mi Elizabeth, mo kí gbogbo yín. Bàbá kí tó ìwá ni sọ fẹ́yìn ọ̀dọ́, mo ń bọ̀ mo fẹ́ lọ wo kíní ta máa ń kà yẹn ni o. Ó níbì kan tó sọ pé ẹ̀yin ọ̀dọ́ wa ẹ máa wúlò fún wa. Nàìjíríà ò ń jẹ́ kẹ́ wúlò tó Nàìjíríà gan wúlò fún rẹ̀. Bọ̀ nígbà tá a bá dé ilẹ̀ tí à ń pè ní Yorùbá land ẹ máa wúlò. Our youth development program will transform our nation. Kódà òun lọ fi ṣe ebi tẹ́ tí máa mọ̀ pé country tá à ń lọ yẹn country torí ẹ̀ fi pé ni. Wọ́n mú wa lọ sí number 10 wọ́n mú sí the first 5 number 5 níbi tí manifesto yẹn ti sọ̀rọ̀ youth ibi tẹ́ tí máa mọ̀ pé it is a very very important part of a country. UK wọ́n fẹ́ àwọn youth wọn ṣeré. Má tẹ̀ wọ́n àwọn ọmọ mi nígbà mi I lost my bus pass. Man, you got me, you lost your bus pass. Èmi ń sanwó ìwọ ń lọ lọ́fẹ̀ẹ́ o ní you lose your bus pass. Màá tún wá tún lọ apply fún mi fún ẹ. Ọ̀fẹ́ ló ń gun bus. Tí bá parọ́ béèrè lọ́wọ́ àǹtí ẹ̀ tó wà ní UK pé èlò ló ń san fún bó ṣe máa béèrè o. Tó bá pọ́n fún ẹ lówó kó má lọ di pé kò ní fún ẹ lówó mọ́. Kò sẹ́ni tí wọ́n fún lówó nílùú yìí.
yàtọ̀ sáwọn ọmọ tó ò tí ì gbàwé bóyá ìdí kan àbí bọ̀pọ̀ ọmọ kan tó sì tí gbogbo ẹ̀ dán mọ́rán weekly ni wọ́n máa ń san sákàǹtì wọn ni wọ́n máa ń san fún parent wọn lọ́ máa ń san fún but táwọn ọmọ yẹn bá ti ń dàgbà àwọn ọmọ yẹn náà máa ní mom let them pay to my account a máa ṣe wọn a máa ṣe this ó tún lọ ṣiṣẹ́ ọmọ 16 17 ó ti mọ value owó kò ní láti lọ ṣe jigijigi níta kọ́ tó wàá sọ fún obìnrin ọmọ 16 nílùú àbọ̀mọ 17 pé o fẹ́ bá sùn wá fún lówó èèwọ̀ òrìṣà kò ń ṣe pé kò ní sí o bọ̀ má dán wò ó tó bẹ́ẹ̀ ní United Kingdom ìlú ọba tó lófin tó fi dúró chámchám Al-Fayed ló kú nísìn gbogbo àwọn tó ń tọwọ́ bọ̀ nídìí gbogbo wọn ti jáde nísìn àtẹni tó tọwọ́ bọ̀ nídìí gan everybody ti jáde gbogbo wọn lọ believe má dán wò sórí ìwọ tó ṣe ń dé tọ́jú kinní ẹ̀ sábẹ́ o ṣòro àwọn ọmọ tó ń wò ní sọ́mà yìí ọmọ kí n máa ń sọ wàá ṣẹ̀wọ̀n ni o máa ní dey play Koiki mo ti gbọ́ ìwọ̀nba lẹ́nu akókó sọ fún yín dey play ṣòro àwọn ọmọ tó yẹ ọmú wọn tóbi yẹn mílíkì tán mu ló jẹ́ kí gbogbo ẹ̀ jáde o ìmí 14 years old ìmí kò tí pé 15 advice ni fún wọn tó ṣẹ̀ dé ni o ìwọ ọkùnrin tójú a máa ṣe yànmùyànmù káàkiri ẹ̀wọ̀n ló máa ṣe tó bá tí wàá ṣẹ̀wọ̀n tán tó jẹ́ pé COS ló gbà wọlé ìyẹn tó tún yá fún British ṣe láyà deport ẹ padà ó rè vu àníyẹn ẹ jẹ́ sáré kàkà tó máa lọ mọ́ kí ẹ easy ṣé ọ̀la ni kí n máa retí èèyàn mi ní òun nìkan mo lè bá sọ ó sì máa pè mí lóru ẹ̀ ní òun ni the last person tó máa ń deliver message fún mi kò ní bàjẹ́ fún mi brother mi ní Florida èèyàn Koikimedia mo ń bọ̀ wá sí ilé iṣẹ́ sí Florida Koikimedia ibẹ̀ la máa ti kọ́kọ́ sí ilé iṣẹ́ màá wá gbé lọ sí New York èmi náà fẹ́ dá Amẹ́ríkà dùn wàláì Yankee àwọn Yankee wọ́n proud ju kí ló dálẹ̀ lọ ọmọ Amẹ́ríkà ò kí ń travel ẹ tún lọ bèrè wọ́n ì tí káàkiri gbogbo state wọn kí ló ń wá káàkiri àgbáyé ìró àwa ta jẹ́ Áfíríkà là ń káàkiri ọmọ Amẹ́ríkà ò travel lọ kò ní passport kí ló fẹ́ fi passport ṣe over 50 state míì wọ́n ròyìn bó ṣe tóbi bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ èrò bó ṣe ń tóbi ọlọ́run ọmọ tó ń jẹ́ ń bẹ́ Amẹ́ríkà àwọn lọ ẹ̀rí tí Trump sọ pé ẹ má bínú ẹ̀yin ọ̀dọ́ ẹ̀wọ̀n tó ń lọ lágbàáyé Trump ní ẹ fẹ́ kó ẹrù wá bá àwọn ọmọ wa ẹ fẹ́ supply wa ní gbogbo nǹkan ẹ wá ń cheat wa ní tariff nígbà ó ti da gbogbo àgbo everybody ó dàrú Trump ó ti da everywhere rú báyìí $2.2 trillion dollars ló wipe off the stock market. Do you know what $2.2 trillion is? Ẹ̀yin ọ̀dọ́ ẹ dìde final call àwa yìí àti fẹ́ parí ètò ìtòrí mi náà nà látàárọ̀ kémi náà lè lọ relax ṣé mo sì lè rẹ́ bàjẹ́ lálẹ́ ìbáṣà ọmọ Ìjẹ̀bú Òde kò wá sí kọ̀kọ̀ rẹ́ ìyàwó mi dẹ̀ ti bá tiẹ̀ lọ sùn nísìnyí mo tẹ ẹ̀wọ̀n kan ti ṣáà máa fi panu ilẹ̀ tẹ̀ ti ṣúná àwọn nọ́ọ̀sì rẹ̀ máa bẹ̀rẹ̀ sí pé mi Koiki má máa jẹun létí kí la máa ṣe sí báyìí ẹ̀bàdẹ̀ ló dùn báyìí tí màá máa gbé sára tó máa jẹ́ kára ṣe gírí mo ń bọ̀ o mo fi sáré kabẹ̀ yẹn ni o ẹ̀yin ọ̀dọ́ wa iṣẹ́ wà fún yín tẹ́ máa ṣe ṣe rí ẹ̀yin student union president yẹn gangan ẹ má yẹ káwọn olóṣèlú gbé yín mọ́ra mo mọ̀ kọ́ fẹ́ gbé yín mọ́ra èmi mọ̀ yẹn election tí ń bọ̀ wọ́n fẹ́ gbé yín mọ́ra ẹ má accept kó gbé yín mọ́ra kò jẹ́ kó lọ sí báyìí náà òkèlè kó wà ẹ má yẹ káwọn olóṣèlú gbé yín mọ́ra page 29 okay page 29 ló wà ẹ má jẹ́ kó gbé yín mọ́ra ṣe ráwọn olóṣèlú wọ́n máa gbé yín mọ́ra ẹ má yẹ kó gbé yín mọ́ra bàbá Akíntóyè ní kí n deliver message fún yín àwa ìran ọmọ aládé we have suffered abominably independent in Nigeria ìyà ti jẹ wá kò sí ọ̀nà àbáyọ kankan àfitán Yorùbá bá dá dúró fẹ̀yìn ọ̀dọ́ báwo lọ̀dọ́ ṣe máa ra mọ́tò lọ́wọ́
mo rí bọ̀bọ̀ àwọn ọmọ Asian yẹn wọ́n ń gun mọ́tò nílùú yìí. Mo rí mọ́tò kan Mercedes kan táyẹ̀ bí afẹ́ tó 24 inch náà ń ṣe jàmẹ̀jàmẹ̀ nínú àwọn Asian yẹn wọ́n ń jẹ̀lú yamayama. Ọlọ́pàá lè dá wọn dúró tó bá ti commit crime. Ìwọ tó commit crime Nàìjíríà ọlọ́pàá máa dẹ́ dúró. Nigeria is a country. Our youth development program will transform our nation. In the opinion of most Yoruba people, the most damaging impact of Nigeria on our Yoruba nation is Nigeria impact on Yoruba children and the youth. Nigeria impact on Yoruba children and the youth. Má lọ́mọ tó ní disabled ní Nàìjíríà o. Wọ́n ti àbá. Mo rántí ìkan tó wà ní phase 2. Bàbá ẹ̀ tẹ̀ fi lọ jù sómi níjọ́ náà lọ́hùn ní Táwà lórúkọ ọmọ náà. Mọ̀ sí mi rántí ọmọ tí mo sọ yìí. Ládéníjàdélé. Ó máa ń fi orin kan ẹsẹ̀ báyìí. Lẹ́yìn ìgbà tèmi travel lọ ni wọ́n ṣe gẹ́ẹ̀tì kinní fún kí ló máa ń pè stick tó fi rìn. Ìgbà ó ti ń dàgbà ó ti ń dọmọge táwọn kan tún láàrin Èkó oyè yìí wọ́n ti ń débẹ̀ àwọn ọmọ àlè kan wà láàrin Èkó yẹn. Ìjọ tí mo gbọ́ pé wọ́n rántí mo ní ẹni mo ní Táwà lórúkọ ẹ̀ mo rántí orúkọ ẹ̀ pa Òkèdè kò ní da fún Nàìjíríà mo dẹ̀ ní mo fi ṣépè lálẹ́ Nàìjíríà. Wọ́n ń gbé lókè pátápátá ọmọ ìyá wa àwa máa fẹsẹ̀ rìn. Bàbá ẹ̀ nígbà tó náà bí bàbá ẹ̀ ní kọ́ lọ jù sómi ni pé irú ọmọ òun lélẹ̀ kẹ́. Ìtí kò wá yá wa nísìnyí ló ṣe yé mi. Most of those damage kò ń ṣojú lásán. Àwọn òyìnbó yìí wọ́n ti ṣe collateral damage tó pọ̀. Táwà ń tẹ̀lé sọ pé bíbá ìlú wà mọ́ nísìn. Àti fẹ́ parí ètò. Àní gbowó lálẹ́ but tẹ bá fún wa náà ó wà okay. Ẹ rí pé àdárúkọ owó látàárọ̀. Just to push a little bit, in Yoruba culture, children and the youth are highly valued. Àwa ní value nínú Nàìjíríà. Ìwọ wá ń gbìyànjú pé tí bá kàwé tán Koiki wọ́n máa wọrí táwa bá ṣe politics. Àwọn tó wà níbẹ̀ náà sọ jù bẹ́ẹ̀ lọ. We have just 10 minutes. Àwọn tó wà níbẹ̀ lénìí wọ́n sọ jù bẹ́ẹ̀ lọ. Pé tá bá débẹ̀ constituted authority ẹ rántí ẹ̀. Mo ní dárúkọ ẹ ṣáà rántí ẹni náà òun dà lénìí ti lọ. Ẹ tún tún gbàgbé kan ìyẹn di King Kong sáàrin Ìjẹ̀bú ń bẹ̀. Ẹ rántí ẹ̀. Wọ́n ní tó bá sùn sínú pósí kò ní fún ẹ lówó òun dà lénìí. Ọ̀nà wa títí l'Amẹ́ríkà. Mo fi dárúkọ ní torí mo wá wàhálà lálẹ́ yìí. Tí wọ́n ní wàhálà mi ti pọ̀ jù. Ẹ rántí orúkọ ẹ̀. Níjẹ̀bú ń bẹ̀ náà ló wà. Wọ́n náà wà l'Amẹ́ríkà pé ó ṣe drug. Òun dà lénìí ó ti lọ. Kò sí àwáyé máa lọ. Ẹ̀yin ọ̀dọ́ bàbá Akíntóyè ní sọ fún yín pé ní ilẹ̀ Yorùbá wọ́n value ṣe rí Britain bí mo ṣe àṣẹ̀ṣẹ̀ àti ẹni táwọn kan ti sọ tẹ́lẹ̀ ni pé àwọn ọ̀dọ́ tó ń tọ́jú nílùú yìí ló ń jẹ́ kí nǹkan ṣe kó stable fún wọn. Ẹ gbọ́ mi dáadáa. Àwọn ọ̀dọ́ àti youth àtàwọn àgbàlagbà wọ́n wò mí báyìí àwọn grandma mi UK lóòótọ́ wọ́n ti ń squeeze but wọ́n tọ́jú arúgbó. Mo ń wo fídíò kan ní ọ̀dọ̀ Linda Ìkejì èmi máa ń káàkiri ọmọ kókó wọ́n dé abandon ẹ̀ níbi Niger Bridge. Ó ń ṣẹlẹ̀ náà labroad o ẹ̀ ń ṣẹlẹ̀ labroad but it's a different story. Ẹni tó abandon ti Nàìjíríà torí ebi ni o. Ṣé ẹni tó abandon ti abroad kò òun fẹ́ shame. Òun lóyún òun
bímọ. Two different things. In Yoruba culture, children and youth are highly valued as the most important asset of every family and of society, and as the pillar of the future and strengthening the prosperity. Consequently, Yoruba people devote more attention and resources to proper development of the child than most other peoples do. In modern times, when Western education has become the surest means of rising in society, Yoruba parents have commonly put enormous resources on school education for their children, often selling homes and other valuable assets for school fees and college fees. Ṣèbí tó bá tẹ ìyá tí mo bá sọ̀rọ̀ lánàá wọ́n náà ti wọ́n ti ta every goddamn thing. Góòlù ni ìyẹn tẹ̀lé easy láti tètè rà. Ilé ni ó ti lọ. Nígbà tó bá ta gbogbo ẹ̀ tán, gbogbo àwọn ọmọ tó fi rán lọ sí school, ìyá yẹn ní gbogbo táwọn ní làwọn tà táwọn fi rán ọmọ wọn lọ sí school. Àwọn àtàwọn ọmọ wọn jọ ń sùn ọjọ́ ń jí ní ilé báyìí ni. Wọ́n ní graduate mẹ́ta lọ́wọ́, ìkan ní masters. Ọ̀rọ̀ àná ni mò ń sọ. Grammatic. Wọ́n náà ní shop mẹ́ta kò mú ṣingbá wọlé. Wọ́n ní àwọn tẹ̀ máa ń sọ pé kíyàn kan tẹ̀ wọlé kó wá ṣe irun, kó tẹ̀ fi ọṣẹ sí irun. Ṣèbẹ́ tó bá jẹun kánú ló lọ ń ṣe irun. Nàìjíríà ti bà nǹkan jẹ́. Ẹ̀yin ọ̀dọ́ wa. Ìyá yẹn náà ní ọmọ mẹ́ta nínú ilé. Ìkan ní masters, ìkan ṣe nursing. Wọ́n ní gbogbo àwọn jọ ń sùn ni. Wọ́n value education lọ ṣe ta gbogbo product pé táwọn ọmọ yẹn bá tẹ̀ jáde. Dizzy Yoruba nation youth will need you for Yoruba nation self-determination, freedom and prosperity. Rally home and abroad is an inalienable international right. OLAKUNLE, the message is now getting more deeper. Our views are increasing. That is a good one. We will keep shining, and we hope the message gets to at least 50% of the youth. Ẹ bá mi pass message fáwọn ọ̀dọ́ wa. We will continue with the discussion again when we are out. But níjọ́ Monday, our staff they will start engaging all our youth with different programs from different angles. Láti fi sọ fáwọn ọ̀dọ́ wa pé a ti wà ní final roll call. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ mísì in tó ń bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn wa tí a jọ ṣe tó ti èní torí ètò yẹn lọ gbalasa léni ni. Energy yẹn máa ń wá lẹ́ǹkankan. Ó lè má wá bẹ́ẹ̀ lọ́la o. Ó wá bẹ́ẹ̀ léni ni. Èmi náà mọ ohun tí mo jẹ tí mo fi wá sùn. But we give thanks. Mo kí Mr. Fatai, Motajo, mo kí yín dáadáa. Mo kí Mr. Deleke Sodiq, mo kí yín ní mo kí bàbá mi Olúṣọlá Adékànbí. Àwọn orúkọ Yorùbá, àwọn orúkọ ńláńlá, àwọn orúkọ tó dáa tó yẹ pé tí wọn náà bá pè lẹ́nu bá wà ń pẹ́ orúkọ yẹn dúró dáadáa. Mo kí brother mi, bàbá mi Lukman Ọláìdé. Mo kí àwọn staff mi náà, ẹ kú iṣẹ́ takuntakun, kò ní sọ wa, kò ní rẹwà o. Mo kí Mr. Fẹ́mi Adéyẹmí, brother mi dáadáa. Mo kí ẹ̀yin tí ẹ wà ní UK, ní gbogbo ibi tí ọmọ Yorùbá wà. Mo kí Queen Momo, ibo lẹ lọ? Ẹ wá dà mí nù, sister mi dáadáa. Queen Momo, mo rí comment yín for àbẹ́ tí ẹ ti marry ni. Èmi ò lẹ́ni mo fi marry yín now. Wọ́n ní much love to you. Ẹ ṣé gan ni. Bàbá mi, ẹ bá mi kí òòṣà. Òòṣà òòṣà wà ní Germany tó ń gbá yín tó ń gbá. Ó wà ní òtútù tẹ̀. At least chief hotel ní wà ní òtútù mọ̀ for some time. Chief ò like òtútù yẹn. Òdìndí onílé ọlọ́nà ẹ lè jáde. A máa tún ìtàn yẹn kọ. Bẹ́ẹ̀ ni àbẹ́ bá tún pẹ́ ní tìrì lọ ni ẹ wá ti change mind pé mo rí nínú comment section wa for a very long time. Àbẹ́ change orúkọ ni. Ó dà àdúpẹ́ parí yín lálẹ́ yìí o. Àwọn kan wà tẹ́ pé a mọ̀ wọ́n dáadáa tẹ́lẹ̀ wọ́n ti bá dúpẹ́ lọ. Má ṣe dúpẹ́ 419.
nǹkan mo ṣe wá rántí pé lóòótọ́ ni wọ́n ní bíyàn jáde nísìn tó bá sọ nǹkan báyìí tó tẹ̀ bàtà yé mu àwọn èèyàn tẹ̀lé mo ṣe wá understand ẹ̀ ni kéèyàn wà ní UK kó máa gbọ́n tí Dúpẹ́ ń sọ tó dẹ̀ believe ẹ̀ pé àti gba country àti wà ní country wa ẹ máa jó ẹ máa yọ̀ ìyá mọ̀ pé they have psychological problem. Ìwọ tó ń béèrè pé need help gbogbo ala need help so tó bá ti ń sọ̀rọ̀ owó tó bá ti jẹ́ ọ̀rọ̀ olówó dé mo rí kọ́mẹ́ǹtì látẹ̀ǹkan mo mọ̀ ignore ẹ̀ ni so tó bá ti jẹ́ ọ̀rọ̀ olówó dé mo sorry bíbá yóò ń ṣe ibi tí àwa náà need owó tó pọ̀ but tó bá jẹ́ pé nǹkan mi tó ní kan ṣe pẹ̀lú owó no problem so ibi ẹ̀ náà la máa mú ètò ìwásílẹ̀ mo ní kò ní kọjá 2 hours 1 hour 58 minutes mo ń wo time mi mo kí Ọlákúnlé mo kí Abdullahi mo kí gbogbo àwẹ̀ ti tán báyìí kí gbogbo àwẹ̀ tàwọn Christian ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́ kí gbogbo aká lọ múra sílẹ̀ dáadáa fún in tó ń bọ̀ tó máa bá wa láyọ̀ àtàlàáfíà nígbà wo ló máa dé bàbá náà ló máa lè sọ fún wa ká lọ máa múra sílẹ̀ o mo kí ẹ̀yin tẹ wà ní gbogbo ọjà ó ní sísítà wa kan náà àgbúrò wọn lẹ́njọ́ mẹ́ta tó máa ń tajà ní gbogbo my top yẹn tó ń ta rice mo ráyè bá wọn ra rice nígbà tẹ sọ fún àbúrò mi pé owó tí mo fún ẹ ibi tí mo ti fẹ́ kó lọ ra rice yẹn nìyẹn our people are trying at home but ọ̀nà pọ̀ gan. Koikimedia bringing the world closer to your doorstep. Orun ayọ̀ la máa sùn kọ́lọ́n kò jí wa sáyé o. Good night. Bye for now.